ti bí tó fẹsẹ̀ jáde kí là á pè. Ige. Ẹ sọ pé. Ige ni ṣé mo kọ́. Tó dá yín lójú. Ige ni jàre. Ọmọ Yorùbá ni. Ẹsẹ̀. Ige ni. Ó dá yín lójú dáadáa. Ó dá mi lójú ẹ má kọ́. Ó là ń pè lójó. Ẹ sọ pé. Ó là ń pè lójó. Ẹgbẹ̀rún mẹ́wàá yín dà. Mi ì sọ tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá ti. Jáde tó fẹsẹ̀ jáde ṣáìnà ni àbójò. Ẹ fọwọ́ kí ni wọ́n ń pe ọmọ tó fi ẹsẹ̀ jáde nínú ìyá ẹ̀? Ọmọ tó fi ẹsẹ̀ jáde nínú ìyá ẹ̀ igi àdùbí ni. Ó dá yín lójú. Ó dá mi lójú. Ẹ máa san ẹgbẹ̀rún mẹ́wàá tẹ́ ẹ bá gbà. Ó dá mi lójú. Igi àdùbí ni. Ó dá yín lójú. Bẹ́ẹ̀ni. Ó dá yín lójú dáadáa. Bẹ́ẹ̀ni dáadáa. Nǹkan ni wọ́n ń pè ní Ige ni. Ige ló gbé lóbi kọrùn. Àbí? Ṣọ́ọ̀kì ẹ̀kọ́ nìyẹn. Ẹ bá ti mọ ẹgbẹ̀rún mẹ́wàá. Mo mọ̀ àmọ́ ó ti ń dàrú mọ́ mi lójú nísìnyí. Àìná, Òjó, Ige, Oníge. Ó dá yín lójú. Òjó ní gbólóbi kọrùn tó bá jọkùnrin, obìnrin Àìná. Àmọ́ tó bá ti jẹ́ ọkùnrin, Ige ni ọmọ. Ó dá yín lójú dáadáa. Dá mi lójú. Tẹ́ ẹ bá mọ̀ ẹgbẹ̀rún lọ́nà mẹ́wàá. Ọmọ tó bá fẹsẹ̀ jáde. Ó sàpá mi lórí. Tó fi ẹsẹ̀. Ó fẹsẹ̀ jáde nínú. Tó jáde wọ́n Ige ni ẹ̀. Ẹgbẹ̀rún mẹ́wàá lẹ máa san tẹ́ ẹ bá ti gbà. Tó bá yẹ kí ni? Tẹ́ ẹ bá ti gba ìbéèrè yẹn ẹgbẹ̀rún mẹ́wàá. Ó dá yín lójú pé. Igi àdùbí. Òun kọ́ ló ń jẹ́ Àìná. Àìná àti Ige kí ni ìyàtọ̀ wọn? Wọ́n fara pẹ́. Ta ni gangan kí lorúkọ tá a fi ẹsẹ̀ bí? Tó fẹsẹ̀ bí Ige ni. Ó dá yín lójú. Fẹsẹ̀ jáde. Bẹ́ẹ̀ni tá a fi ẹsẹ̀ bí tó fẹsẹ̀ jáde ní. Ọmọ tó fẹ́ pààyẹ́ ni. Orí tí mo ní wáyé wọ́n ti fẹsẹ̀ jáde ọmọ tó fẹ́ gbẹ̀mí yẹ. Àmọ́ nílẹ̀ Yorùbá àwọn kan ẹsẹ̀. Ọkọ tó ń pè nílẹ̀ Yorùbá ó sápá mi lórí báyìí. Ẹgbẹ̀rún mẹ́wàá péré ẹgbẹ̀rún mẹ́wàá péré ẹ máa fi rántí. Láìmọ̀ orí tí mo ní wáyé ó sápá mi lórí báyìí báyìí. Wọ́n ní pé ó sápá mi lórí lórúkọ ẹ̀ jẹ́. Ige ni ọmọ tó bá mẹ́sẹ̀ wáyé ni. Yes. Ó dá yín lójú. Jẹ́ ó dá mi. Ẹ ṣe báyìí. Ọmọ Yorùbá ni yín. Ó dá mi lójú. Ọmọ Yorùbá ni mí, ó dá mi lójú.